ọmọbìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ MIRABEL lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ló ké gbàjarè sáyé pé àlejò kan wọnú ilé wá fipá bá òun lò pọ̀, ó fà òun láṣọyá, ó sì dá egbò sí òun lára. Gbogbo ọmọ Nàìjíríà bá ọmọbìnrin yìí kẹ́dùn. Àwọn èèyàn gbé lérí pé ohun tó ń ṣe fún ẹ yóò dá o, a máa jà fún ẹ o, justice for MIRABEL, justice for MIRABEL, kìnìkan. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ńgbà tán máa bẹ̀rẹ̀ wádìí. Mo kí gbogbo àwọn agbófinró nílẹ̀ yìí pé ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ̀yin èèyàn wa, Prophet Muyiwa AKOGUN ó ti padà jáde ó wá sọ̀rọ̀ nípa ọmọbìnrin tí ó ní wọ́n fipá bá òun lò nínú yàrá òun. Ó ti sọ̀rọ̀ nípa rẹ̀. Ẹ̀yin èèyàn wa, kí ni Prophet Muyiwa AKOGUN sọ? Ẹ jẹ́ ká gbọ́ làbárí ọ̀rọ̀ náà. Àtàwọn Nigerian police, ẹ wo bí ẹ jẹ́ ń sọ kíní kan fún yín. Mo lè má lè fọwọ́ Nigerian police sọ̀yà níbi kankan o, ṣùgbọ́n kíní kan wà tí mo lè gbẹ̀rí Nigerian police jẹ́ sí láyé àti lọ́run, òun investigation. Nigerian police, when it comes to investigation, excuse ní àgbáyé, tí wọ́n bá gba number 1 àwọn gba number 2, tí wọ́n bá gba number 2 ẹ fi number 3 lẹ̀ fún wọn. Wọ́n bẹ̀rẹ̀ investigation. Ìgbà tí result investigation máa jáde la realize pé kò sẹ́nikẹ́ni tó fọwọ́ kan MIRABEL, ó kàn fúnra ara ẹ̀ package irọ́ ó dẹ̀ gbé síta. Now ibi tí mo ń lọ rèé, bó bá jẹ́ pé ọmọbìnrin yẹn ṣèṣì dá orúkọ ọkùnrin kan ni, ẹskísà, kí àṣírí ó tó tú pé irọ́ ni, nǹkan ti bàjẹ́ jìnnà. Ìdí mo ṣe ń sọ fún ẹ pé kí sòbíà tó dégbò, olúgànbí là ń ké sí o. Ẹni bá ní ò sí nǹkan, ẹ sọ fún pé ibi tó rìn mọ́ ló mọ̀ mọ́. Bíbélì gan sọ̀rọ̀ kan, ó ní Sátánì rìn lọ káàkiri sókè sódò, ó ń wẹ́ni tí ó bá tiẹ̀ jẹ́. Tó o bá jẹ́ kó bà sílé ẹ, tó bá ti bá tiẹ̀ jẹ́, ẹ ló ń kú máa ràn. Mi ò ní tàn ẹ́, ó lè tẹ̀gò mọ́lẹ̀ ṣùgbọ́n má tàgbà mọ́lẹ̀. Tó o bá tẹ̀gò mọ́lẹ̀, ẹsẹ̀ á ya. Tó o bá tàgbà mọ́lẹ̀, aṣọ rẹ̀ á ya. O máa fọwọ́ mú kan ni o. Má dúró kán bá tiẹ̀ jẹ́. Ayé aláyé ni ò ní dúró kán bá yé òun jẹ́ o. MIRABEL ó parọ́ mọ́ ara ẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò fowókọ ẹnìkan sí. Tó bá jẹ́ kó fowókọ èèyàn kan sí, Ọlọ́run wá tún lọ bá ènìyàn ṣe kó wá lọ jẹ́ pásítọ̀. Bó tiẹ̀ jẹ́ pásítọ̀ yẹn kan tiẹ̀ tó wá gbọ́ pé bóyá irọ́ ni, nǹkan ti bàjẹ́ jìnnà. So mọ̀ pé ní Nàìjíríà yìí tó bá ti lọ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, the moment the people know you to be a man of God, kọ́kọ́ mọ̀ pé o ti ní problem, because the moment they just hear your name, Pastor Lágbájá, Prophet Lágbájá, Apostle Lágbájá, Bishop Lágbájá, people hate you for no reason. Ibi tí mo wá ń lọ ni pé ẹ̀yin ọkùnrin tẹ́ wà ń gbòòrò ayé yìí, mo fi Ọlọ́run bẹ̀, má fi ọ̀rọ̀ ara ẹ̀ ṣeré. Kán má bàa da epo sí ẹ lásọ àlà. Tán bá da epo sí ẹ lásọ àlà, ó lè fọ́ kó mọ́ o, ṣùgbọ́n gbọ́ mi sà, ojú àpá kò lè jojú ara. So rọgbọ́n kọ́ nínú ọ̀rọ̀ yìí, àbò rọgbọ́n kọ́. Níbo ló máa wà ní ọjọ́ Sunday on the 22 yìí, February 22. Gbogbo ọjọ́ torí yẹn ó yàtọ̀ síra wọn o. Gbogbo ọjọ́ ló ní áńgẹ́lì tiẹ̀, gbogbo ọjọ́ ló ní ẹ̀mí òkùnkùn tí ń bá rìn, gbogbo ọjọ́ ló lórúkọ. Ìdí nìyẹn Bíbélì sọ wípé ó ní gbogbo ní ẹ máa rà gbà padà, nítorí pé ọjọ́ gbogbo ló kún fún àwọn ẹ̀mí kankan. Ọjọ́ gbogbo ló kún fún ibi, ọjọ́ gbogbo ló kún fún ire. Ẹ ò gbọ́n tí Jóòbù gan sọ, lẹ́yìn ò lè máa gbárí lójoojúmọ́ nínú ọjọ́ kí ọjọ́ ibi kan má yọ sí. Ọjọ́ ire ò lè máa yọ sí ìyàn, ọjọ́ ibi má yọ sí. Now ọjọ́ ibi lè yọ is allowed, ṣùgbọ́n tí ọjọ́ ibi bá gbẹ̀mí ẹ, ẹskísà, ìwọ ló ṣe ra ẹ. Mi ò ní tàn ẹ́, on the 22 of February, níbikíbi tẹ́ ẹ bá wà, àmì kan máa farahàn lójú ọjọ́. Àmì tó máa farahàn yẹn, àwọn ẹ̀mí kan fẹ́ rìn, áńgẹ́lì kan fẹ́ rìn, ẹ̀mí òkùnkùn kan fẹ́ rìn, ẹ̀mí ìmọ́lẹ̀ kan fẹ́ rìn. Wo bí mi ò ní tàn ẹ́, lọ gẹ́ẹ̀tì àkísà. Kí mo ní kó lọ wáyé àkísà? Ẹ kọ́kọ́ bá ń pín fọ́nrán káàkiri gbogbo, especially àwọn tó bá wà ní diaspora tí ò sí ní Nàìjíríà.
lọ gẹ́ẹ̀tì àkísà. Kí ló ń pè ní àkísà? Aṣọ tó ti lò tó ti gbó ni wọ́n pè ní àkísà. Gẹ́ẹ̀tì ẹ̀ bọ́lọ̀ ń bá rẹ̀ lọ́wọ́ wọ mọ́tò múra ọjọ́ méjì máa bọ̀ ní church Akọgun tó wà ní kìlómítà 10 Adó Ìkẹrẹ road ní ọjà Ṣáṣá market gangan. Sọ pé ń lọ sí church Akọgun ní ọjà Ṣáṣá. Jájọ pàdé ọjọ́ Sunday ló bọ́ sí aago 8 àárọ̀. Olúwa rán mi sí èèyàn 10,000 péré. Iṣẹ́ wòlíì kan ni a fẹ́ fi ṣe. Olúwa ní kí n pè lo òróró kan kalẹ̀ tá a máa pín fún èèyàn 10,000. Èló ló máa ra òróró yìí? Ọ̀fẹ́ ni. Kì í nídìí pé kò ṣe máa fún mi lówó. Whom God has blessed, God has blessed. Ọ̀fẹ́ la máa pín òróró fún ènìyàn 10,000. Now listen to me. Àwọn tí ò bá lè wá tó jẹ́ pé wọ́n wà nílùú òyìnbó, stay tuned lórí Facebook page wa, TikTok page wa ni o. Wàá rí gbogbo program yẹn lórí YouTube wa náà. Wàá rí Prophet Muyiwa Akogun lórúkọ mi, Muyiwa Akogun TV lórí Facebook, Muyiwa Akogun TV lórí Facebook àti lórí YouTube, Muyiwa Akogun TV. Lọ follow ẹ bí mo ṣe ń sọ ẹ báyìí. Wàá rí live and direct iṣẹ́ tá a fẹ́ fi ṣe tó bá ti ń wẹ̀ kó máa yín mú. Wàá mọ̀ pọ̀ ọ̀rọ̀ ayé kọjá ọ̀rọ̀ doctrine. Ṣèbí báyìí pásítọ̀ yẹn ka Bíbélì. Àṣírí ni ọjọ́ torí olórúkọ, omi torí olórúkọ, ilẹ̀ torí olórúkọ. Èlíṣà ó ju igi sínú odò, àáké tó bọ́ sódò jáde, ó rò pé dáadé jáde, ó mú orúkọ tí omi yẹn ń jẹ́ ni. Tó bá ní irọ́ ni mo pa, sọ fún pásítọ̀ ẹ̀ kó lọ fi orúkọ Jésù kó lọ fi yọ àáké jáde nínú odò. Tí ojú ò bá ní tìyín, kò sórúkọ míì tó lò, orúkọ Jésù náà la máa lò, ṣùgbọ́n ó tún ní bọ́n ṣe ń sá, ó ní bọ́n ṣe ń lo orúkọ Jésù yẹn. Oyé ẹ lọ́jọ́ kó. Ó gbọ́ pé èèyàn jí òkú dìde, kò lè ṣèbí wọ́n náà ka Bíbélì wọn ló lè jí òkú dìde. Mọ́ṣúárì wà ládùúgbò yín, bọ́ síbẹ̀ lọ jí òkú ẹ̀ dìde tójú ò bá ní tiwọ́ àtàwọn ọmọ ọjọ́ ẹ̀. À ń bá yín wí báyẹn sọ pé à ń parọ́. Àṣírí ni àwọn torí tó ń ṣe yẹn, wọ́n ní àṣírí yẹn lọ́wọ́ ni. Sórí àwọn tó ní owó lọ́wọ́, àṣírí ọ̀rọ̀ ń bẹ lọ́wọ́ wọn ni. Ìyàtọ̀ tó wà láàrin ìwọ àti olówó ni pé olówó mọ àṣírí owó tí ìwọ ò mọ̀. Ìyàtọ̀ tó wà láàrin wòlíì Akọgun àtàwọn wòlíì ẹ̀tì ẹ̀ tó ń takò wá wọ̀nyí, ohun tí wòlíì Akọgun mọ̀ wọ́n ò mọ̀ ló ń ṣe wọ́n nìyẹn. Sorúkọ tó ń pè wá tán, ohunkóhun tó bá jẹ́ òǹkó pè mí, ìwọ ló mọ̀. Ìwọ fa lẹ́nu, ẹrú lẹ́nu, ọmọ tó ń pè lẹ́rú, ibi tó ń bá ti yí sí ibẹ̀ ló ń yí sí. Dájọ́ pàdé ní Sunday ọ̀sẹ̀ yìí on the 22. Ó máa le gan o. So ní court case ni, so ní problem, marital problem. Ó yẹ kó o ti marry, wọn jẹ́ kó marry. Ìwọ tó ti yẹ kó o ti bímọ tí o tiẹ̀ tí rọmọ bí yẹn, ẹ̀yin gangan mo fọlọ́n bẹ̀ yẹn. Má mi sí ẹ̀wọ́ mọ́tò kó máa bọ̀ Ládó Èkìtì ní church Akọgun tó wà ní Ṣáṣá. Ìwọ ó yẹ káwọn ọmọ ẹ ti máa bọ́ ẹ̀bọ̀, ìwọ ló ń bọ́ wọn. Ọkọ tó ní ó da ó fine, ó wà loving, ṣùgbọ́n kò rówó oúnjẹ jẹun. Come. Ẹ má bọ̀. Ìwọ ń wá ìwé gbélu ni. Tó bá léèyàn Nàìjíríà sọ fún wọn pé kán báyìí mú fọ́tò ẹ wá, o lọ́mọ nílùú òyìnbó tó ń wá gbélu, àbí o fẹ́ gba visa, mú passport yẹ kó máa mú bọ̀ ní on the 22. Ó máa lágbára o. Àdúrà ń gbà ní gbogbo ayé ṣe ń gbà. Má jẹ́ kẹ́nikẹ́ni tàn Jésù torí yẹn. Ìṣẹ̀ṣe la gbà o, ṣùgbọ́n àpọ́sù Jésù lọ̀gá. Kí mo sọ yìí? Jésù lọ̀gá. Ó ní bọ́n ṣe ń sa Jésù yẹn tó fi ń jẹ́ àwọn tó ń jẹ́ fún, kì í ṣe bí wọ́n ṣe ń sọ yẹn. Ó ní bọ́n ṣe ń lò. God bless you in Jesus name. Bá ń pín fọ́nrán ẹ̀ kó lọ káàkiri. O ò ní rò àwọn àkóbá o. Èèyàn bíi Mirabel kò ní wọnú ayé ẹ wá o, kò ní kó bá o. Àkóbá ò dá o, ò ní ṣẹ̀wọ̀n lórúkọ Jésù. Àmín.